Jarvis is in production. Mo shade un fe ni je ni keji mi won oke aya mi tan se ni ore mi to ke mi gbogbo igba lo fi wa dunu mi ni aye aya idunu to ti dajo idunu fofo lojo idunu ka ba keye idunu lo ye aya idunu to ti dajo bismillah le fun to le joju to bo ti para ele o tobi e fa buku kan iru olohun ma ko ni jowo le ni kan riri o le ni kan riri ki se ni teyan le ka moju kan oba nu oba nu be tun pe lo ba ika dede ni baby ka ri pe ta lo se da ika da e a lolohun anu e la fe mayoju ikeji anu siwa iwo le mi ni alaile niyan ma lolohun gbogbo eyin aye to fun mi mo ma mu ki e iyan to ko ola to ni lolohun ko fun ko de so pe mi ko ba oni je lale lo idoga to ni jo ijo eni mi o ni jo muhammadu ijo eni mi pita ti mo gba fun o pe mi dola eyan la dola eyan la mo se sunne ase ase ku ni aya idunu to ti dajo idunu aya idunu ta dajo kama kama dajo idunu lo aregbesola aji saidi demo layare aya idunu to ti dajo idunu koko dajo idunu ka ba keye idunu le aya aregbesola saidi jaya idunu to da to je pe ifi oko re ji o bayi araye ri wi oro la oko e je won de satole fun se lo ye ko ni institution ta won obirin a pe jo abeni. Shelo ya police.
vision tan obirin apejo lati wa gbeko beyan se se idunu foko oko re aji saidi ni kinki e kinki e pe ko lohun ma fi ese si o se idunu fun o pe ko lohun ma fi ese si o se idunu fun o mama ni fanta o gure ru o ma ke happy birthday fire idunu Yeah.